Báàmi Pasuma Wonder, Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá ìyẹn Pasuma Wonder, wọ́n ti wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tí wọ́n ṣe àdúrà fún wọn o. Wọ́n dúpẹ́ lọ́wọ́ pásítọ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ àáfàá, wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wọn wípé àwọn èèyàn túyáyá, àwọn èèyàn túyàyà láti gbàdúrà fún àwọn o. Wọ́n náwọn dúpẹ́ o. Wọ́n ní bá a bá ṣe ni lóore, wọ́n nọ́pẹ́ là ń dá. Wọ́n náwọn dúpẹ́ pẹ́ òkun. Wọ́n ní ẹ ṣé o. Wọ́n náwọn rí i pé gbogbo ènìyàn fẹ́ràn àwọn. Wọ́n ní lórí ìran tí wòlíì ní rí sí àwọn ní ọjọ́ kejì oṣù November ọdún tí a wà yìí wípé àwọn dúpẹ́ o. Wọ́n náwọn mọ̀ lóore. Wọ́n ní ẹ ṣé gidi gan o. Wọ́n ní àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé tí wọ́n bá ríran sí àwọn ènìyàn, wọn ò ní sọ. Nígbà tí gbogbo nǹkan bá ṣẹlẹ̀ tó dàrú tán ni wọ́n á máa sọ pé mo dẹ̀ rí o. Wọ́n ní ti pásítọ̀ yìí àbí ti wòlíì yìí ò rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn gbé ọpẹ́, àwọn dúpẹ́ lọ́wọ́ wòlíì náà o wípé ó tiẹ̀ lè sọ fún àwọn, ó tiẹ̀ lè sọ̀rọ̀ lórí ayélujára wípé nǹkan báyìí lòun rí sí Pasuma. Wọ́n náwọn dúpẹ́ o. Wọ́n ní ẹ ṣé o. Pasuma ló sọ bẹ́ẹ̀. Pasuma Wonder, Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní ẹ ṣé o. Wọ́n náwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátá lókè òkun àti nílẹ̀ wa ń bí. Wọ́n náwọn dúpẹ́. Wọ́n ní ẹ ṣé o. Nítorí gbogbo ènìyàn ló jáde láti gbàdúrà fún àwọn. Àwọn àáfàá gbàdúrà fún wọn. Àwọn pásítọ̀ gbàdúrà fún wọn. Àwọn oníṣẹ̀ṣe náà gbàdúrà fún wọn. Wọ́n náwọn mọ̀ lóore o. Wọ́n náwọn dúpẹ́. Wọ́n ní ẹ ṣé o. Wọ́n ní gbogbo ẹ̀yan olólùfẹ́ àwọn. Wọ́n ní ẹ ṣé. Pasuma ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ ṣé o. Ẹ jẹ́ a gbọ́ ohun tí Pasuma sọ níbi orin tí wọ́n ti kọ jáde. Òtítì fọ́lá ń ṣọ́ lọ́wọ́ ìran burúkú okúnlẹ̀ ẹsẹ̀ rẹ̀ tó lè gbé mi wálé gbọ́dọ̀ sẹ́yìn. Fọ́lá ò máa ṣọ́ wa. Òtítì fọ́lá ń ṣọ́ fọ́lá ò máa ṣọ́ wa. Òtítì fọ́lá ń ṣọ́ lọ́wọ́ alárùkà ọmọ àgàmọ̀ ọba tó dára jẹ́. Kala máa ṣọ́ àwọn tètè bára ń ṣá kó ló máa ṣọ́ àwọn tètè bára ń ṣá láwọn alábòsí ọmọ àdàmọ̀ abáńtọ́lá ẹ̀jẹ̀ kala máa ṣọ́ àwọn tètè bára ń ṣá kala máa ṣọ́ tètè bára ń ṣá láwọn alárùkà ọmọ àdàmọ̀ ọba tó dára jẹ́. Àjíwọ́lá ẹkúnlẹ̀ ìmọ̀ ẹ̀yọ́ gágá sọ. Alágbẹ́ ṣé ó fòjì wẹ́sẹ̀ bàbá wa. Alágbẹ́ ẹkúnlẹ̀ agábà jẹba sán. Ìmọ̀lẹ́ fújì ní ẹ̀rẹ̀. Ikú dá ìsìn lára àbágalà pé kí wá. Ikú máa pààyàn o lábàá àkàtiwá ni. Ikú máa pààyàn o lábàá àkàtiwá ni. Ó ti yẹ. Ó ti yẹ. Ó ti yẹ. Ó ti yẹ. Ẹ̀sọ́ bẹ́ẹ̀ kì í bá lábà sọ wá. Ó ti yẹ. Ó ti yẹ olórí ẹ̀mí Paso. Wọ́n ṣe wá yẹ ẹ̀yẹ́ Paso. Kò ní bọ́ sórí ẹbí. Kò ní bọ́ sórí ará. Kò ní bọ́ sórí ẹ̀mẹgbẹ́. Kò ní bọ́ sórí àwọn olólùfẹ́ mi rà bí ojú wọn lábà so wọ́n tó à. Ẹ sọ pé ó ti yẹ. Ó ti yẹ. Atẹ́kùn burúkú ó ti fẹ́ dà. Bàbá kú yẹ. Ọlọ́gbà òjì wọn lábà sọ à. Ẹ ṣe wọn èyí tèmi. Wọ́dúà. Mo mọ̀ pé mo léèyàn. Tẹ́lẹ̀ máa sí ojú wa. Àmì ìtọ́jú wa ṣẹlẹ̀ yìí. Ó tún ẹ tẹ́kọ̀ọ́ mi pé ibà síláàtò mo léèyàn ọkùnrin ara mi. Ìyàn láṣọ mi.
ẹni bá ti lọ́lọ́ lẹ́yìn bá ṣojú wa tó bá tún wá lé èèyàn lẹ́yìn Alábí ohun gbogbo ló ní láwọn bá Alábí omi ṣọlọ ẹ̀yin tèmi worldwide lọ́kùnrin lóbìnrin lọ́mọdé pẹ̀lú àgbà arúgbó mi Nàìjíríà ẹ̀yin onígbàgbọ́ ẹ̀yin Christian máa ṣe o ẹ̀yin mùsùlùmí o ẹ̀yin afáàbàṣì àtẹ̀yin pásítọ̀ lábà ẹ̀ka ẹ̀yin lẹ́sìn àbáláyé láwọn bá Alábí ó tẹ̀ jáde tán ẹ sọ pé ikú máa pa yìí o. eléyìí ò wúlò fara ọ̀run bá sọ. eléyìí ò wúlò fara ọ̀run bá sọ ní sẹ́yìn. lọ́wọ́ táwa yọjú wá eléyìí ò wúlò fara ọ̀run bá sọ. ayé là gbé ayé láti lè jayé ayé láti lè ṣe dáadáa eléyìí ò wúlò ibà sí ọ̀yẹ́sẹ̀ ìfara ọ̀run ní sàn. wọ́n ní ẹ̀dá kan fi sílẹ̀ fún wa o a ṣe ń gbádùn ẹ̀ o lágbá ẹ̀ka dandan. ó tiẹ̀ ayé là ń gbé. ìbá sílẹ̀ àtò mi kù má pa ẹ̀yìn ọba so ikú dá ìsílẹ̀ ọba Alábí ọlọ́pẹ́. bí kú ọba wà pa wá ṣé bá yàn ń dá wà bà sójú wa kó má fi máa ń sọ̀rọ̀ wá ojú wa. bí kú ọba wà pa ojú wa kó má fi máa ń sọ̀rọ̀ wá ojú wa o. àìsàn adánigbélé lára ọba Àpàṣọ ọlọ́pẹ́ mo fi bú. ìran burúkú lára ọba Alábí èmi ṣẹ lórí mi lórí ẹbí mi lórí ẹ̀yin tí wà kúnlẹ̀ lára ọba Alábí ó wá mi. ìran burúkú lára ọba kò ní ṣẹ lórí ẹ̀fúrí ìbọ̀dé wa Pàṣọ. gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá ẹ̀yin tẹ́ fẹ́ wá mà sojú wá tẹ́ ṣàdúrà ẹ̀yin tẹ́ gbàwẹ̀ ẹ̀yin tẹ́ lọ sókun ẹ̀yin tẹ́ wọlé yálùá pé lórí ọ̀rọ̀ Pàṣọ yìí ìbá sílẹ̀ ètò làgbà ẹ̀ka ṣeun wọ́n appreciate ẹ̀ ṣe ìdọ̀bà lẹ́mí wà ní Pàṣọ. ẹ̀dìjọ́ yóò ọgbọ́n wọ̀nyí débẹ̀ ó léwu. ẹ̀fọ́ lé ilé kì í bọ́ lọ́ọ́ Pàṣọ wa wọn kì í débẹ̀ ò lẹ́sọ̀ fún. Ọlọ́run ló sọ pé kọ́ tiẹ̀ sọ́jáde kúnlẹ̀ lára ọba Alábí ọlọ́gbẹ́ ẹ̀jẹ̀ àdúgbò ẹ̀ ibà sí rẹ̀ tán bá rí tán ọba sọ́lá ọba Pàṣọ kí la fẹ́ ṣe. àwọn máa sọ pé mo dẹ̀ rí nígbà yẹn o mo dẹ̀ rí nígbà yẹn Pàṣọ kí ló dé tó sọkúnlẹ̀ lára ọba Pàṣọ tó rí tí àwọn oníṣẹ́ bẹ́ẹ̀ hàn lápá lọ. ọ̀rọ̀ Pàṣọ náà ń gbọ́ ọ lẹ́fẹ̀ẹ́ wọn lè ṣe dúró dédé. ẹ̀yin tẹ́ fẹ́ wa ẹ̀yin tẹ́ gbàdúrà pa o ẹ̀yin tẹ́ wọlé yálùá ẹ̀yin tẹ́ gbàwẹ̀ nítorí mi làbàkàbà àṣẹ ṣe. Pàṣọ máa ń fẹ́ òní pé bọ́dẹ̀ ṣe dúró dédé.